Ìdọ̀bálẹ̀ lákọ̀ọ́bá wa o, ìdọ̀bálẹ̀ lákàláàfin o. Ìdọ̀bálẹ̀ lákọ̀ọ́bá wa o, ìdọ̀bálẹ̀ lákàláàfin o. Àkìkọ́bá lóòró lọ́yọ̀ wá. Ìdọ̀bálẹ̀ lákọ̀ọ́bá wa. Àkìkọ́bá lóòró lọ́yọ̀ wá. Ìdọ̀bálẹ̀ lákọ̀ọ́bá wa. Arágbá yàmúyàmú oríde Àríọlá ògbó mo tún ti débi ìṣe mi. Gbogbo ọmọ Ọ̀yọ́ ẹ bá ṣe kábíyèsí f'Aláàfin. Kábíyèsí o. Gbogbo ọmọ Káàárọ̀ Oòjíire ẹ bá ṣe kábíyèsí f'Aláàfin. Kábíyèsí o. Owoade Alaafin Ọ̀yọ́ inú aráyé yọ o. Ọba Akanni Alaafin Ọ̀yọ́ inú aráyé yọ. Owoade Alaafin Ọ̀yọ́ inú aráyé yọ o. Ọba Akanni Alaafin Ọ̀yọ́ inú aráyé yọ. Tọmọdé tàgbà ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ pé alọ́ba tuntun. Abimbola Alaafin Ọ̀yọ́ inú aráyé yọ. Darúgbó tí mọ̀jẹ̀ sí wọn ṣe kábíyèsí o. Owoade Alaafin Ọ̀yọ́ inú aráyé yọ. Àṣé orí nígbẹ́ ní dáadáa dé owó. Àṣé orí nígbẹ́ ní dáadáa palẹ̀kẹ̀ òye. Àṣé orí nígbẹ́ ní dáàfin ló mọ́sá ajé àsanba tí tanná yanran. Bí orí bá sùn wọ́n yọ̀ràn gbà. Orí Akanni Abimbola ló sùn wọ́n lọ́ba àwùjọ tiwa mú. Láyé lábàṣàrò láàgbé lálọ́mọ bíi tí àgbègbè ń dárò. Àríọlá láyé lábàṣoṣù lára lùkù lálọ́mọ bíi dárò ó gbé kó sùn. Nídìílé kẹ́lẹ́kẹ́ tí ń fọṣọ rẹ̀ tó sì funfun láwùtà lóye ṣe bí aṣọ funfun láàrí tí a fi ju ẹ̀yẹ tí ń rògé kiri. Níbi ọba Owoade Akanni Abimbola Akeem tí mórí adé wáyé ẹni bá mọ̀ bẹ́ẹ̀ kọ́ wá ròyìn. Akanni o, Akanni máa gbẹ́sẹ̀ ẹ̀kọ́ ìra ìran bàbá rẹ̀ níjọba. Pátákó ẹ̀fọn kókókó tí tajà lẹ́nu. Akanni o. Ọmọọba ẹnjìníà Fọlábí Adérẹ̀mí Pọ́ọ̀lù tẹ́lá gbáàgì olúfúnù Agunloye bàbá ojú pópó ni wọ́n ní kí yín fẹ́ kú oríire. Wọ́n ní ìgbà yóò sàn wá sí owó, yóò sàn wá sọ́mọ, yóò sàn wá ṣàìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Wọ́n ní ìgbà alẹ́ àwa ilé ní lásìkò ọba tuntun. Àwọn olè àwa ilé ní a ò ní tó kóró kúrèlé, a ò sì ní ti lè rò kúrò dé lágbọ́ lọ́wọ́ ọba. Kábòyún lébi wẹ́rẹ́ kàgàtà wọ́ọ̀lá oṣù ọmọ bẹ̀rẹ̀ nílé aládì. Kóhun ọ̀tún ọmọ wọ̀lú Ọ̀yọ́ lásìkò ọba tuntun lásìkò ọba láyélúwà Abimbola Akanni Elewu Etu. Àríọlá ògbó èèyàn onímọ̀lẹ́ èmi jù mí bàbá ta ní mọ̀lẹ́ ọmọjọmọ́ lọ. Mo tún ti dé pẹ̀lú olú ẹnu mi. Akanni o. Abimbola o. Ọmọ Owoade o. Akanni ọmọ Agunloye. Ojúlówó ọmọ l'Akanni nínú àwọn ọmọ Agunloye. Ẹni ẹ bá rí ní ẹbí èèyàn tẹ́ ẹ bá kò lọ́nà ẹ béèrè wò. Akanni àìtọ́lá ní ìlà àyà sọ́lá. Bàbá ti yín dá ẹ̀rú lọ́lá tán ẹ̀rú wá ń ṣe bí ọba. Ọmọ Agunloye o. Ọmọ Owoade Owoade Elewu Etu
àbòkò létí àkímọ̀rin ààrẹ mọ́dọ̀gún. àwọn náà ni. ọmọ wòrúkúsú ọmọ wòrúkúsú àbí oròmù àbí bàbá jẹba àbí bàbá jẹ bàbá yẹ̀dá ọ̀pọ̀ elébolo. Àkànní o ṣé bí wọ́n lọ́mọ ṣáká bí ọtí bẹ̀rẹ̀ bí iná jòrò mú ọ̀rẹ́ òdì lèmọ̀ sílé lèmọ̀ sóde àrẹ̀mọ́dòkun tó tọ̀yọ́ lèmọ̀ dókè ògùn ọmọ bó múnú ṣèkà bó mòdè ṣe òótọ́ ohun tí ń bí ni òun ní ṣàìmọ́ bí ni ọmọ àáyó ọmọ ṣàkóńbàrí ọmọ akórajà oògùn ọmọ bùnmùbùnmù ṣàgbá ló ń gbó ẹrú ọlọ́run ìpàdé dọ̀la ìpàdé di súnà ọmọ ẹ̀yìn òkè ọmọ ètìtù ọ̀yọ́ làá mọ̀ tani mọ̀nú ọ̀yọ́ ọmọ Abíọ́dún abúnúdẹ̀ ẹlẹ́yọ̀ bàbá ọkọ mi ọmọ òrèbù báwọn kò sẹ́rí bí a bá sùn ká yan ọlọ́run bí a bá jí ká yin elédùà a kì í yan ọlọ́run lásán ọmọọba Agunloye ọmọ Láwàní tó gbárẹ̀ mọ̀rì Ìbàdàn tó wá gba Aláàfin bọ̀ wálé bàbá Síyàn Bọ́lá ọmọ Olúkó Ewu Akanni Abimbola ọmọ Owoade o Owoade ọmọ Agunloye ọmọ bàbá rẹ̀ tí ń ṣe Láwàní láwárí kan agbègbè ìjà tí ń ro kògókògó lójú ogun. kò sí ọbẹ̀. Lágúnrè nílé wa o Lágúnrè nílé wa Lágúnrè nílé wa o Lágúnrè nílé wa. bòde mọ̀lété ẹ bá ń kárẹ̀ mọ́ o Lágúnrè nílé wa Lágúnrè nílé wa o Lágúnrè nílé wa. Lágúnrè nílé wa o Lágúnrè nílé wa bàbá Lágúnrè ẹ bá ń kálàkà ní ọmọ Agunloye Lágúnrè nílé wa. ọ̀rọ̀ ń gún mi ní wúyẹ́ o ọba mẹ́rin lọ́tẹ̀lú sẹ́yìn tó kan tó wá fẹ́fẹ́ ìjọba Aláàfin mẹ́rin lọ́wọ́lẹ̀ nígbò kí àbípa tó wá gbọ́ ọ̀yọ́ wá sọ̀yọ́ lé ẹni tí ẹ bá rí ní ẹbí èèyàn tẹ́ ẹ bá kó lọ́nà ẹ béèrè wò. Àríọ̀lá ọ̀rọ̀ bẹ níbẹ̀ rìnrìn ló wo bí irin Àkànní ọ̀rọ̀ mi ti ré kọjá ẹ̀nà hàn bọ̀. ọba Aláyélúwà Abimbola o Àkànní o Akeem bàbá rẹ̀ Aláàfin lọ́lọ́yọ́ déédé dá omi. bẹ́ẹ̀ni. Aláàfin lọ́lọ́yọ́ déédé bì ní o. Àkànní orí rẹ̀ ọbọ̀ ṣe. ọtí kì í ti láwùjọ òjì. rẹ̀gí kì í ti láwùjọ lẹ̀kẹ̀. àkọ́mọ tilé ẹyẹ. àlàkùn lọ́nà àwọn èèrà. àbíyè tọmọ eku. àìní owó kì í dọ́dọ̀ olúwẹ̀rí. lásìkò ọba Owoade Àkànní Abimbola ará làwọn mọ̀ dá ní dáràn. Àkànní o àwọn bàbá rẹ̀ ọbọ̀ ṣe látòrí Ọ̀rànmíyàn akíkanjú ọmọ nínú àwọn ọmọ Ọ̀kànbí dáadáa àjùwọ̀n Ṣàngó Olúkòso Àgànjú Kórì Olúazú Onígbògí Òfìràn Egungun Ojú ọ̀rọ̀ pọ̀tọ̀ míyàn àbípa ọba lókun Olúodò Àkérí Àjàgbó Ọ̀dárarú Kànràn Jàyìn Àyíbí Òsì Ẹ̀gọ̀ Òjìgí Gbẹ́rù Amúniwáyé Onísìlé àwọn bí ojú Àgbólúajé mọ́jẹ́ ògbé o Abíọ́dún Adégoolú àọ́lẹ̀ ọba fèpèjà bí èso ọ̀dàrà Adébọ̀ Mákù Májèótú Amadu Ojú Ewu Àtìbà Adénù Adéyẹmí àkọ́kọ́ tó fi wá dórí Láwàní láwọrin ká gbogbo ìjà tó ro kògbókògbó lójú ogun tí í ṣe bàbá rẹ̀ ó fi wá dórí Síyàn Bọ́lá ó wá dórí Adéyẹmí kejì
Adéníran Gbádégòrí ẹ̀sìn bàbá tí ń ṣe sílẹ̀ bàbá Sànúsí tó fi wá dórí Adéyẹmí Àtàndá Ojúpẹ́ kòkó mọ́fọ́ ọmọ Bírónkẹ́. Ó ti wá kàkàn ní o Akeem Owoade Abimbola bàbí Akanni àjẹgbónìkan jẹ́ àjẹtọ́ àgbéwù ń tọrẹ àdàgbà òun máa ń tó ṣe ògbéra kòròǹtì ní ogbó kábàlógbó àlábà gbogbo ọmọ Agunloye a kú oríire gbogbo ọmọ Owoade gbogbo ọmọ Ọ̀yọ́ pátápátá àti gbogbo àwọn ọmọ Yorùbá tí ń bẹ nílé tí ń bẹ lẹ́yìn odi. Prince Saheed Ìṣọ̀lá Owoade mo dúpẹ́ ẹ mọ̀ sí apá ẹ̀yìn ọmọ ká a kì í fìrù kẹrẹ ìjagun lálẹ́ di Ọ̀yọ́ a kì í jagun lọ́yọ̀ o ayé àtọ́ba la wá ń jẹ òwe a kì í jagun lọ́yọ̀ o ayé àtọ́ba la wá ń jẹ òwe a kì í jagun lọ́yọ̀ o ayé àtọ́ba la wá ń jẹ òwe. Kábíyèsí o.